Walladina la yashhaduna az-zura wa law kanu
àwọn òṣà àwọn ẹ̀kọ́ àwọn gátàrọ̀ ayébẹ̀rẹ̀ wọn ni sọ̀rọ̀ náà tí ó jẹ́ ẹni tí ó kà òun náà ti rí wọn. Ilé ìjọ ilé ọ̀sìn, àwọn dáhùn sáà tó àtúnlá fọ́ wà láàrin ìfẹ́. Láàrin
Olha o que você vê, não vai para ele. Ah, vamos lá, vamos lá.